nífẹ̀ẹ́ àbúrò ọmọ adádé owó rẹ̀ mọ ìpè Ọọ̀ni ẹ̀rù jẹjẹ. Mo lé èèyàn kan ò ní dúró kán tó kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni. Èèyàn kan ò ní bẹ̀rẹ̀ kán tó kí wọ́n nífẹ̀ẹ́ òòyè. Tòga tó ń bẹ̀rẹ̀ ńlá kí wọ́n nífẹ̀ẹ́ ohun tó lù. Bí wọ́n bá kí wọ́n nífẹ̀ẹ́ wọn ìtabẹ̀rẹ̀ ojú bíntín ni wọ́n máa fi ń wo ni. Èrò kárẹ̀ lé ìfẹ́ o. Ilé Ifẹ̀ òye èrò kárẹ̀ lé ìfẹ́ o. Èrò kárẹ̀ lé ìfẹ́ o. Èrò kárẹ̀ lé ìfẹ́ o. Ilé Ifẹ̀ òye èrò kárẹ̀ lé ìfẹ́ o. Ọmọ onífẹ̀ẹ́ àbúrò ọmọ àdáde owó rẹ̀ mọ́ o. Ẹ̀yin lọ́mọ olódò kan tẹ́rẹ́rẹ́ ọmọ olódò kan tàràrà. Odò tó sán wéréke tó lọ sàn wéréke tó dẹ́yìn ìkúnlé ọ̀ṣìlẹ̀ tó dá bàtà. Ṣóun ló dẹ́yìn ìkúnlé adéláwẹ̀ lódò. Onípele kan wọn gbọ́dọ̀ bú mu ìran bàbàjà wọn gbọ́dọ̀ yẹsẹ̀ níbẹ̀. Ògèdè onísọ̀bọ̀rọ̀ ọ̀hún ní ó bomi odò náà gbẹ̀sọ̀bọ̀rọ̀ ọ̀hún mi ẹ̀ jẹ́ kí bí dandan ọmọ àgbàlábẹ́. Ẹ̀rí kíní kan bẹ̀ nífẹ̀ẹ́ òǹdáyé tí múlé bàbá yín wù mí lọ. Aṣọ funfun ojoojúmọ́ ó ti múlé olúfẹ́ ẹ̀ wù mí lọ. Ṣẹ́gi funfun tó wà ti tẹ̀sẹ̀ ó ti múlé yín wù mí lọ. Káfárí apá kan dápá kan sí ó ti múlé onífẹ̀ẹ́ ẹ̀ wù mí lọ. Ẹ wá rí apálárí apálá àdọ̀yàn ẹ̀ fojoojúmọ́ ní múlé bàbá yín sú mi lọ. Ẹ̀yin lọ́mọ onífìtílà rẹpẹtẹ. Iná oníkú níbẹ̀ tọ̀ sán tòru tó níbẹ̀ làwọn bàbá yín